ọdún ló gbé mi dé o wá adékẹ́mi pọ́ ọdún kan sí lónìí ọlọ́dún ló gbé mi dé aya ọmọlé o. mo ní mo dé bí mo ṣe ń dé o. mo ní mo dé pẹ́ lóhùn ẹnu mi o. mo ní tí à ń ké voice ṣàkéwì ló ń pè lọ́wọ́lọ́wọ́ o. mo ní nítorí ìtani ṣèbí nítorí àpọ́nbẹ́pọ̀ rẹ̀. mo ní bẹ́ẹ̀ ni oníkànga jípọn téyín funfun ẹnu rẹ̀ ń dá mi lọ́rùn tó mú kọ́kàn gbogbo àgbóná yáyà. ìyá gòdì ìyá dára sí mi ló gbé mi débí. mo ní ìyá Esther ìyá pè mí síre. mo ní bẹ́ẹ̀ ayọ̀ ọmọlé ló gbé mi jáde lóde tó ní o. mo lọ́mọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ mo lọ́mọ sánsan bí owó ọmọ rẹ̀ bí oṣù. mo ní bí n báńkì mo ní máa jẹ́ mi ní òtèmi o. mo lọ́mọ Samson mo ní ṣe bí wọn náà ni mo ń ké sí o. mo ládé orí rẹ̀ ló gbé mi wá. mo ládé orí rẹ̀ ló ní tí à ń ké voices ó ní wá bá mi kí. ó ní wá bá mi kí ìyàwó mi. ó ní wá bá mi kí sweetie mi. ó ní wá bá mi kí ọ̀ní mi. ó ní wá bá mi kí wá bá mi kí. ó ní wá bá ń po kí ilé wá bá ń po kí ilé wá bá ń po kí ilé bàbá tó bí lọ́mọ jáde o. mo ní bẹ́ẹ̀ mo ní wo kí ọ bí ológun ẹrú o. mo ní wo kí ọ mo ní wo kí ọ bí oníwọ̀n gbọ̀n ìwọ̀n fà. mo ní mo mọ̀lé bàbá tó bí ọlọ́mọ mo lápòmù ní í ṣe lé. Àpòmù ní í ṣe lé àpòmù ní í ṣe lé bàbá tó bí ọlọ́mọ mo ní ó máa ń gbóhùn ẹnu mi o. mo náà máa pòmù sùúrù o. ọkọ ọlú bàǹtì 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 lé bàbá tó bí ọlọ́mọ o. mo ní ṣe bẹ́yìn lọ́mọ arówórádé ẹ̀yin lọ́mọ arówórádé ẹ̀yin lọ́mọ asunkúngbadé o. ọmọ ajíbọ́sùn mo ní ṣe bẹ́yìn lọ́mọ àjíbọ́sùn lé bàbá tó bí ọlọ́mọ o. mo ní ṣe bẹ́yìn lọ́mọ dúdú o ọmọ ògègè. mo ní bẹ́ẹ̀ ọmọ wọn gbé mi sọ́nà lápòmù ìyẹn ń sọmọ tèmi. mo ní ṣe bẹ́yìn lọ́mọ alátají fowó rà. ó ní bàbá tí kẹ́ni mẹ́fà rẹ̀ bí òòṣà. mo ní ó dìrọ̀lẹ́ bàbá yín mẹ́nì kan ó mẹ́nì kan bọ̀ wálé o. mo ní ṣe bẹ́yìn lọ́mọ èṣe tí ń ṣe ni. mo ní ṣe bẹ́yìn lọ́mọ ẹ̀gbà tí ń gbà yàn. mo lẹ́ẹ̀ má máa ń ṣe mí o. mo lẹ́ẹ̀ má máa ń ṣe mí ọmọ ẹlòmíì ni ẹ ṣe. ó ní ṣe bẹ́yìn lọ́mọ ẹlẹ́ǹkùlé àdéhùrè. mo lówó ń bẹ̀ ń lé bàbá tó bí ọlọ́mọ gangan tẹ̀kẹ̀tẹ̀kẹ̀ máa mi owó ń bẹ̀ ń lé bàbá tó bí ọlọ́mọ o. èèyàn máa jí lálọ́ ọ̀sán máa jí fọjọ́ gbogbo ó dára bí egbin o. mo ní máa ń gbóhùn ẹnu mi. mo ní ṣe bẹ́yìn lọ́mọ odò kan tẹ́rẹ́rẹ́ ọmọ olódò kan tàràrà. mo ní ṣe bẹ́yìn lọ́mọ atẹ́nigbọ́lá o. ọmọ atẹ́nigbọ́lá ọmọ olódò ìdè ogun kòǹgù kan tí wọ́n alọ́rọ̀gún ilé o. mo lákì ibòmí sọ̀tọ̀ omi labu ẹ̀ omi labu mu. mo ní máa gbóhùn ẹnu mi. ìlú àárọ̀ Oriki àbálà sálámù olóró kígbó nílé ó tún gba àlejò gangan lé bàbá tó bí ọlọ́mọ o. mo ní bẹ́ẹ̀ ni mo ní ṣe bẹ́yìn lọ́mọ yèyé ọ̀sùn yèyé àtẹwọ́gbẹ̀dẹ̀ oyún lábẹ́bẹ̀ ẹlẹ́ẹ̀lẹ́ àárọ̀ lóde ẹ̀gà ṣuṣu nìyẹn rẹ̀ ewúrẹ́ ọ̀gùn tí ń jẹ́ ẹlẹ́sẹ̀ gbàgede àgùntàn ọ̀gùn tí ń jẹ́ ẹlẹ́sẹ̀ gbàgede àkùkọ gàgàrà tó rí ọ̀pẹ rẹ̀ lé téńté níbi wọ́n pé ń pa lára àtàn tó gbójú obìnrin tí ń yọ ọmọ rẹ̀ lọ́ọ̀fìn. mo ní bẹ́ẹ̀ ọmọ Àpòmù sùúrù ọmọ Àpòmù bírí. mo ní bẹ́ẹ̀ ni ọkọ̀ ìlú bàǹtì mo lọ́kọ rẹ̀ ló gbé mi débi o. ó ní tí à ń ké voices wá bá mi po kí ilé wá bá mi po kí ilé wá bá mi po kí ilé bàbá tó bí lọ́mọ jáde o. mo ní ó yá já lọ fẹsẹ̀ rajó o. mo ní já lọ fẹsẹ̀ rajó jágbó kan lọ́hùn ọba ga o. mo ní from tí à ń ké voices we wish you happy birthday o. long life and prosperity o.